ìjọba kizo ló bá yí lálejò. Èmi ò mọ pọ́lẹ̀ kan wà bí kan tó fún ẹ̀ níjọba tó wá ń jalè. Ta ni ẹ gangan? Èmi. Ta ni ẹ gangan? Àbúrò burúkú rẹ̀ lé, ta ni ẹ? Èmi ìjọba. Ìjọba àmọ́mọ́ wa dúró dé inú ibà yìí. Bóyá ó fi tàṣẹ sóyún papọ̀. Wa madame. Daddy. Ìjọba kìí sọ.